Àwọn ọ̀run ń sọ̀rọ̀ ògo Ọlọ́run àti òfurufú ń fiṣẹ́ ọwọ́ rẹ̀ hàn. Ọjọ́ dé ọjọ́ ń fọhùn àti òru dé òru fi ìmọ̀ hàn. Kò sí ohun kan tàbí èdè kan níbi tí a kò gbọ́ ìró wọn. Ìró wọn la gbogbo ayé já àti ọ̀rọ̀ wọn dé òpin ayé. Nínú wọn ni ó gbé pàgọ́ fún oòrùn tí ó dàbí ọkọ ìyàwó tí ń jáde ti ìyẹ̀wù rẹ̀ wá, tí ó sì yọ bí ọkùnrin alágbára láti súré ìje. Jáde lọ rẹ̀ ni láti òpin ọ̀run wá, àti àyíká rẹ̀ sì dé ìpìlẹ̀ rẹ̀. Kò sí ohun tí ó fi ara pamọ́ kúrò nínú ooru rẹ̀. Òfin Olúwa pé ó ń yí ọkàn padà. Ẹ̀rí Olúwa dáni lójú, ó ń sọ òpè di ọlọ́gbọ́n. Ìlànà Olúwa tọ́, ó ń mú ọkàn yọ̀. Àṣẹ Olúwa ni mímọ́, ó ń ṣe ìmọ́lẹ̀ ojú. Ẹ̀rù Olúwa mọ́, ó wà títí láé. Ìdájọ́ Olúwa ni òtítọ́, òdodo ni gbogbo wọn. Wọ́n ju wúrà dáradára púpọ̀, wọ́n sì dùn ju oyin lọ, àti ríró afárá oyin. Pẹ̀lúpẹ̀lú nípa wọn ni a ti ṣí ìránṣẹ́ rẹ létí, àti ní pípamọ́ wọn èrè púpọ̀ ń bẹ. Ta ni ó lè mọ ìṣìnà rẹ? Wẹ̀ mí mọ́ kúrò nínú ìṣìṣe ìkọ̀kọ̀ mi. Fa ìránṣẹ́ rẹ sẹ́yìn pẹ̀lú kúrò nínú ẹ̀ṣẹ̀ àmọ̀ọ́mọ̀dá. Má ṣe jẹ́ kí wọn ó jọba lórí mi. Nígbà náà ni èmi ó dúró ṣinṣin, èmi ó sì ṣe aláìjẹ̀bi kúrò nínú ẹ̀ṣẹ̀ ńlá nì. Jẹ́ kí ọ̀rọ̀ ẹnu mi àti ìsàrò ọkàn mi kí ó ṣe ìtẹ́wọ́gbà ní ojú rẹ, Olúwa, agbára mi àti olùdáǹdè mi.